òní la rí kò sẹ́ni mọ̀la bí wọ́n ti ń wí. Ẹ̀kẹ́ sálára gbójúmọ́mọ́ ẹ̀ sì ránṣẹ́ pajérò pọ̀ ọ̀yẹ́là. Ọ̀ọ̀yẹ̀ ò ní ṣaláìmọ́là lójúde olúfẹ̀ òǹdáyé. Bẹ́ẹ̀ òní làkókò tí ò ní ìtàn. Ọjọ́ tí ń kún fún àlá àti ìran pẹ̀lú ìlérí ìfẹ́ aláìlẹ́gbẹ́. Ní kùtù hàì kùrukùru á bo ọjọ́. Bó sì wo òòṣà òkè òòrùn á ràn lọ́sàn-án. Bó bá wá di lálẹ́ òkùnkùn bírímù á bolẹ̀ láti lè kọjọ́ míì káàbọ̀ ni. Òní ń kọjá lọ láláìmọ̀ pé òun bọ̀ wá di àná. Bẹ́ẹ̀ òní ò ní kún fún ìrora kò sì ní kún fún bànújẹ́. Òní ọjọ́ tó láǹfààní láti tún tàn rẹ kọ. Ọjọ́ tí ń géńdé ọlọ́mọkùnrin ń pinnu póun ò ní ṣèmẹ́lẹ́ torí iṣẹ́ lóògùn ìṣẹ́. Ìṣẹ́ ò sì ní gbẹ́kún ebi á jàre ọ̀lẹ. Gúndógúndó mo pé ọmọ ṣe fawọ́ro kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìkókóró akúkú paradà díyàn. Ìbẹ̀rẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ kọ́ ọba lè yan. Ẹ kí òní káàbọ̀ àkókò àti tún tàn rẹ kọ. Ẹ kí òní káàbọ̀ àkókò àti dàgbà. Òní la rí kò sẹ́ni mọ̀la.